Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أيدي أكا وارتين السماوة إباوة مسلمين أماري ديكم أتياشي إبليو a ma ri ninu Ọlọrun atọrọ anabi ati inu ati ṣiṣe iwo danabi ati wa sọ fun wa wipe mẹwàá náà ni in to so ma ikini aṣẹ to ti nu Alkurani wa wipe ka gbawe náà ni أبعي العربي يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودات كتب عليكم الصيام يا أيها الذين آمنوا كتب عليكم الصيام أخشى ورأي الليل لي يبقى ما بعد انكتا ما في السلام أما سلام بس ما رفع نرائم بي أما في القرآن بس ما ريمنا يبقى سعيني أجرون نبي القرآن جيبان كم بي ọsọ pé ká gbààwẹ̀ ní kọ̀ṣọ́ àsìkò tágbà ọwọ́ ń bá yà lọ ìgbà tó fẹ́ dákú àsìkò tágbà rẹ̀ náà ló sọ pé ṣàárò ramadana. ṣàárò ramadana ńlẹ́bí ohun tí lẹ́bí ìrẹ̀lẹ̀ korea nùdà lè nà tí wà báyé náà dẹ̀hùn wà báyé náà dẹ̀hùn mìíràn lè wò dá wà lè wò rẹ̀ kọ́. lọ́ní agbààwẹ̀ ni tàbọ́kọ̀ oṣù káàtì máa gbàwẹ̀ náà ń bẹ̀ náà ní kejì kùtìbà lẹ́kùn sí àmọ̀ làkọ́kọ́ ṣàrò ràmọ́bánà ní kejì mẹ́ẹ̀ẹ́dàkọ̀ gbàtọ́ fi gbàwẹ̀ aláàbí ohun sílà fi èrè kùrán ìwà òyìn ti ń bẹ lára abẹ ọdún wa sọ bẹẹ títí ń gbàjẹ parí ẹ. bàmá ṣáyídá mẹ́ńkọ́ mọ ṣàrà balíyà sómò. ẹnikẹ́ni tó sùnà babaláyé kọ́gbàwẹ̀ náà kọ́gbàwẹ̀ oṣù náà. ẹ̀yìn tí ó ti sọ pé ká gbà ẹ̀yìn náà lọ́wọ́ sọ oṣù tá a ti gbà ọwọ́ abẹ́rẹ́ sí sọ fún wa wípé ẹni oṣù náà babaláyé kọ́gbà àwa dà á pọ̀. látara ni ó róṣù kọ́gbà ẹni ó gbúrò oṣù kọ́gbà ẹni oṣù náà babaláyé kọ́gbà ìwájọ́sí wípé pípinnu bí ẹnu bá pín méjì lára àbẹ̀rẹ̀ oṣù ẹnu ò ní pín méjì lára bóṣù bá ti di ní èjì ìgbà tí ọba fi di kẹta ẹnu ó kò lórí wípé oṣù ti lé méjì torí wípé ọmọ fẹ̀sí ni náà lọ́jọ́ kọ́lọ́wọ́ bá sọ lórí wípé oṣù kọ̀sọ́ ìbẹ̀rẹ̀ kọ̀sọ́ ń pa bíbẹ̀rẹ̀ alukurani ọ̀sọ́ wípé ìjọba ẹ̀ ní ẹbẹ̀rẹ̀ ọ̀sà sọ oṣù ni tó gbàtọ́ wá sọ oṣù yìí ni wọ́n ń parí rẹ̀ lọ bí wípé ń gbàtọ́ parí ẹ̀ títítí ni wọ́n ń pe wọ́n tún kú mi ló lè ẹ̀ dáadáa. yorì ìdúnlá wo bí kò mọ̀ lẹ́yìn ojú ra wa láà yorì ìdún bí kò mọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ rẹ̀. wọ́n tún kú mi ló lè ẹ̀ dáadáa ẹ̀yẹ kó su oṣù kíka oṣù náà kó pé bẹ́ẹ̀ bá wá tààtọ́ bá pé tán wọ́n tún ká bí òun lọ ha ẹ wá lọ gbọ́dọ̀ ń tóbi nígbà tó sùn bá pé tán ẹ wá gbé kábàrà lọ yídì bẹ́ẹ̀ bá tún dé yídì ẹ̀ máa ṣe kábàrà bí ìmọ̀ bá tún dìde tí ọba tí wọn kí kábàrà rẹ̀ ó lé kan kọ́kábàrà ẹ̀ẹ́mẹ́je lákọ̀ọ́kọ́ kọ́kábàrà ẹ̀ẹ́mẹ́fà nínú rákàkèjì yọ́sàlá àgùbárù léra wọn lẹ́ẹ̀mẹ́je nínú rákàkọ́kọ́ yọ́sàlá àgùbárù léra wọn lẹ́ẹ̀mẹ́fà
nínú ráká kejì èyí ní fi mú àṣẹ ọlọ́wọ́ bá ti ń sọ pé wọ́n tú kábírùn lọ ha aláàmáhàdákun wọ́dà aláàmáhàdákun ìyànà fílà káwọn ṣe kábàárà títí tí ìmọ̀mọ̀ fi dé káàkiri gbẹ̀rùn dìde bí ìmọ̀mọ̀ bá tún dìde tó bá tún gbẹ̀rùn dìde kó ṣe kábàárà lẹ́ẹ̀mẹ̀jẹ kó tó mú ké fàájìá bọ́ bá ṣe yìí nìkan tó bá dẹ̀ kejì kó tún ṣe kábàárà lẹ́ẹ̀mẹ́fà kó tó ṣe fàájìá bí bá ṣe yìí nìkan tó bá sálámà tán tí ó bá ṣe ojúbà kó tún kábàárà lẹ́ẹ̀mẹ́sàn kó tó Dasawale to kaperon la la mahada ko wala la ko la deboro. Nasi ti o so pe ka gba awe ni e ninu oro Olorun. Man sai da min kumu shahara fa li yasum. O je nasi. Ana alaika nabi wa wi tele. Na ni wi pe sumu li ruyatil hilali. Wàfírú ní ìrúnyàjìhì ẹ máa gbà àwẹ̀ tọ́lọ́hún wí ẹgbàwé oṣù Ramadana pẹ̀lú ọláàrí oṣù. Wọ̀nyí gún máa lẹ́gùn tẹ́ ẹ̀ bá wá wàfírú ní ìrúnyàjìhì ẹ sì máa gbà títí tẹ́ fi túnú. Tẹ́ ẹ bá wá gbà àwẹ̀ náà àbí tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ náà gún máa lẹ́gùn tí èsù tí ó bá dì í lọ́wọ́ tí ó yẹ lóṣù. Fàákìmìlú ìdáta ṣàbánà ṣàlàsínà. Ẹyẹ tí sàbánà ó bí ọgbọ̀n kẹbẹ̀rẹ̀ àwẹ̀ kẹ máa kà á lọ títí kó fi pé bẹ́ẹ̀ bá kà á lọ títí tí ó fi pé ẹjẹ́ kó pé kẹ tó sínú kẹ tó lọ ṣe kábàárà tá a fẹnu kan wípé ọ̀ràn èèyàn ni gẹ́gẹ́ bí ọlọ́run ọba ti fẹnu kan fún wa. Nínú ọ̀hún bí fún un ni o ṣe ọ̀rọ̀ láyé rẹ̀ ó fẹ́ bọ̀ òun ni ó ṣe rẹ̀. Wale to keme lole idata wale to kabiru loka ala ma gadaakum wala ala ko jalikum. Awa so yuko biya nabi ti se wagba, ba nabi ti se patemi. Asi so fuwa wikwe. Ingumba alaikum. Fakiti rula. Tí ẹ bá rí oṣù fákìtì rúlà ẹ kà á kó pé àdájú bí bẹ́ẹ̀ ẹ kà á kó pé ẹ há a mọ́ òbí bẹ́ẹ̀ nípa báyìí òfin méjì wá jáde ń bẹ̀ yìí kí a fi ṣàbánà sí ọgbọ̀n ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ fákìmìlú ìdẹ́ta ṣàbánà ṣàlàsí nàyẹ́ ọmọ ọba àdìsíta kọ́kọ́ lọ fákìtì rúlà kú ká má ka ṣàbánà fọ́pọ́gbọ̀n mọ́. Káhámọ́ fákìtì rúlà kó káyà gbé wípé káàró sì ni ó níhi kágbàkóso ti lé kábẹ́rẹ́ àwẹ̀ àhámọ́ nù ní fákìtì rúlà. Ọ̀njẹ́ òfin méjì táwọn lọ́yà ìsìlámù àkọ́kọ́ tí wọ́n gbé kalẹ̀ àwọn kan fọ́ọ̀mù àdìgbọ́gbọ́gbọ̀n àwọn kan fọ́ọ̀mù bọ́bá ti gbé mọ́kànlélọ́gbọ̀n kábẹ́rẹ́ àwẹ̀ èyí ni ó tún máa jáde fún wa. Nínú àwọn àlàyé tá à ń tún bọ̀ wá sí. Ó jẹ́ ọ̀nà méjì ọ̀rọ̀ méjì tí a sọ nínú ọ̀rọ̀ mẹ́wàá méjì tá a sọ yẹn. Òfin náà sì ẹ̀ àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ẹ gbà àwẹ̀ nílà àkọ́kọ́. Èkejì ọ̀rọ̀ ọ̀tà nábì tó sọ pé bí kẹ́ ẹ ti gbà á ní ilẹ̀ kejì. Ẹlẹ́ẹ̀kẹta bá nábì ti gbà. Iná ni wọ́n wó sùn, wọn ò rò sùn. Wọ́n ń bẹ lórí wọn wá lárúbáwá kan wá bá nábì lẹ́yìn ìsáyì wípé òun ó sùn. Anábì ò sì mọ́ anábì wá ṣe lọ́rọ̀ yẹn fún wípé kó bú wa kó fi ọlọ́run díẹ̀ wípé òun ó sùn lọ́ba wá kóra. Anábì ní kó pé aṣáájú aláìlá ìlọ́pàá wọ́n aṣáájú aná Muhammad rasulọ́. Nígbà òwe bẹ́ẹ̀ anábì ní sí kẹ́nà kí lè lọ́ sọ fún wọn wípé wọ́n bá wà. Àtẹrẹ ni tó rọ́ṣù tó sì di ọlọ́run ṣe rí lórí oṣù rẹ̀. Ibẹ̀ yẹn ni wọ́n ti wá gbé wípé bàbá rẹ̀ ni tó rọ́ṣù káàbá mọ̀. Káàkiri kóbì kúra ṣèkejì rẹ̀. Àmọ́ tí ọba jẹ́ pé èèyàn méjì nígbà tó rọ́ṣù ni ó tún pèkejì pé wò ó jẹ́rí mi. Bí ṣàhádá ti àtìlẹ́yìn mi, a jẹ́ pé èèyàn méjì ni ó rọ́ṣù.
ọ wá jẹ́ ipé ìrọ́sù lọ́dọ̀ àwọn sẹ̀ríà wọ́n ti bí ọ̀rọ̀ ànábì ni mú wípé èèyàn méjì ní ó rọ́sù láti gbà bọ́lá ẹgbẹ́ nìkan ló rọ́sù àyàfi kọ́fì kúra gègé jà ẹ̀. Nígbà táwọn tí wọ́n tún parí ààwẹ̀ tó tún di àríyànjiyàn náà làwọn lárúbáwá méjì kan tún dé ni wọ́n sọ pé àwọn rọ́sù ní alẹ́ àná. Níwọ̀n jẹ́ báwọn jẹ́ méjì ànábì ò wípé kún ó kóra mọ́. Ara bí òní tàkọ́kọ́, ara bí òní ti èkejì náà. Àmọ́ ara bí ìwà nídùú ní tàkọ́kọ́, ara bí ìyá ni ní ìyá ìwé. Ní ara bí ìwé ọ̀kan tàkọ́kọ́ lànà ìfi fi ìfúra àdékejì jẹ. Níwọ̀n jẹ́ pé àwọn ara bí ìyá ni làwọn ilé ìwà pé méjì lànàbì ò fi wà kóra lọ́dọ̀ àwọn mọ́. Ọ jẹ́ bí ìbẹ̀rẹ̀ oṣù àti ìparí oṣù kó ṣe rí lójú ànábì ni. Nígbà wá jẹ́ pé ilẹ̀ ti mọ́ àsìkò ti lọ kí àwọn ẹni yìí tó wí wọn ò sì múra wọn sọdún wọn ò múra wọn lọ ídì lànàbì ti sọ gbọ́dá ẹ lọ kírun ẹ lọ sínú bẹ́ẹ̀ bá sínú tọ́tọ́ bá di lọ́la ẹ máa wá lọ sí ìdì. Ibẹ̀ yẹn ni ló ti wá ṣẹ̀tọ́ wípé bí èèyàn bá bí ọba ti wá bẹ́ẹ̀ a máa tún un tí ìdí ó sì jíjọ́ kejì a máa wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò kìrì mi. Ọwọ́ á di ọjọ́ mẹ́ta nísìn àti mẹ́ta fún ọ̀hún mẹ́ta náà yanjú. Ẹlẹ́ẹ̀kẹrin wá ni bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ ààwẹ̀ lójú àwọn sàábé bí wọ́n sì ṣe ń parí ààwẹ̀ lójú àwọn sàábé. Náà ẹni ọba wa mú ṣọ́ra tí a sọ wípé yọ̀ràn wá lọ́wọ́ ẹni ọba mú lọ́wọ́ kó wò wọ́n tó ti dáná sí ọba mi já. Ibi tó ti dáná sí náà ni ṣìyàmù ọmọ ṣá ẹlọ́wọ́. Náà wọ́n á fi ọjọ́ kan ní ọmọ ṣákì ọjọ́ tàbí-tàbí. Ọjọ́ tàbí-tàbí ń jẹ́ ọjọ́ ọgbọ̀n ọjọ́ tá a lè máa rò wípé bóyá nu ṣàbámi lọ́jọ́ yẹn jẹ́ àbí nu ramadan òun ni wọ́n pè ní ọmọ ṣá. Àdéṣì kan ní gbogbo àwọn èèyàn máa ń wí wọn a ní àdájì sọ wípé máa ń sọ àmà ẹ ọmọ ṣá kọ̀kadà sọ abalkọ́sìn wọn ni wọ́n ń wí bẹ́ẹ̀ wọ́n là nábì ló wí bẹ́ẹ̀ yìí wá sọ̀rọ̀ ànábì o. Anábì ò ní pèrè ní abúlékásí. Anábì ò ní máa sọ̀rọ̀ bọ̀ kọ́ wá ròyìn ara ẹ̀ wípé òun làbúlékásí ni máa ń sáàmà yóò máa ṣá ọ̀kadà sá abàlékásí kí ní òun kíkẹ́ kan wípé kì í ṣe ọ̀rọ̀ ní. Anábì ọ̀rọ̀ yà sọ wípé bùnú abdulláyì yóò bí bẹ́ẹ̀ ni tí ọba pé rasulullah kí ana rasulullah yóò sì pèrè ní arábùnà abdullah ńjọ tí ó tiẹ̀ fẹ́ ṣe fáàlì anábì ṣe fáàlì ńjọ kan ó ṣe fáàlì ńjọ náà ńgbé ana nàbí ńlá kazi arábùnà abdullah mọ́ tọ́lé ana nàbí ńlá kazi arábùnà abdullah mọ́ tọ́lé. Ó ní ara nàbí yóò anábì ní ní láàkàtí ní òkúrọ́ ọ̀dá júpà nàbì ní ní. Àmọ́ síbẹ̀síbẹ̀ lẹ́yìn tí mo já nàbì wọn ò he mí láàkàn kí wọ́n á gà nàbì wọn ò sì mímú tó kó wọ́n á gà nàbì. Abdul Muttalib ti ń jẹ́ ọ̀gá Quraysh náà ní bàbá mi. Ana nàbí láàkàtí anábọ́nà abúlé mọ́ sálẹ̀. Kòkòrò rẹ̀ ní abúlékásí ni bẹ́ẹ̀. Ó fi kíní ni rọ̀ sọ́dọ̀ àwọn tọ́sẹ̀, ó sì fi rọ̀ sọ́dọ̀ ẹni tọ́ta. Nípa bẹ́ẹ̀, àdéhùn tí wọ́n sọ wípé máná sá máa ń sábà yóò máa ṣáàkì kọ̀kadà sá máa ń ká sínú ọ̀rọ̀ ànábì kọ́. Àwọn afá aládìí sì ti wá jẹ́ ìpè. Àmọ́ ayọ̀ ọmọ ya ń dìrì tí Abuja ni máa lù ń jọun. Òun ló lọ sọ àti sí ìwù. Àmọ́ ayọ̀ ọmọ ya ń èyí tí ànábì fi kọjá ńgbà tí wọ́n ń jẹ́ ní àti tí sábúrá ní ara yá àti. Tó
nípa bẹ́ẹ̀. Àmọ́ àdíǹdì tó sọ wípé wọ́n rò wípé lànàbì ti sọ wípé ká má gbà àwẹ̀ yẹn àdíǹdì yẹn ọ̀tọ̀ ni. Lànàbì sọ pé látàkàdẹ́mù ṣáhara bí yóò ní àwọn yòówù mẹ́yìn. Ẹ má fi ọjọ́ kan, ẹ má fi gbà àwẹ̀ kalẹ̀ fún Ramadan. Wípé mo fẹ́ máa gbà àwẹ̀ kalẹ̀ kí Ramadan ò dé bá mi. Àdábì ni ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má fi ọjọ́ kan ṣáájú Ramadan fáwẹ̀. Kí Ramadan rẹ̀ kí ti gbogbo èèyàn máa wá ọjọ́ kan kí ti ọmọ ẹjẹ́ mọ́kànlá lọ́kùn. Àbí kí gbogbo èèyàn máa jọ́ kan kí ti ọmọ ẹjẹ́ náà yẹ̀ lọ́kàn kẹ́kọ̀ọ́ lẹ̀ máa wá wípé à èmi ti bẹ̀rẹ̀ àwẹ̀ sí ní àwẹ̀ tèmi lẹ́kàn. Àdábì ni ẹ má ṣe báwọn. Àdíǹdì ni ni Lànàbì fi sọ wípé ẹ má ṣáájú Ramadan fún àwẹ̀. Àdíǹdì ni ni kó wá wá ń wá káàkiri ni wọ́n fi ń gbọ́dọ̀ kò burú ńjọ́ tí wọ́n bá jẹ́ sàpítà. Ẹ má gba àwọn ńjọ́ náà ká má bàa kọlu. Àdíǹdì tí Lànàbì sọ wípé látàkàtà mú. Bìyọ́mí wọ̀lá bìyọ́mí wọ̀lá tẹ̀sùmọ́ Ramadan àtàtàrọ́ o. Nítorí aláṣẹ ìtùbẹ́ nínú àwọn èèyàn tí ó wípé a ṣe mọ̀ fáwa náà àwa náà yí ọlọ́run yá sí mí fún wa. Tí wọ́n bá kó níjímọ̀ tá a bá wípé kò burú tó níjímọ̀ níhi ìgbà tí wọ́n bá ti pè wọn àkọ́kọ́ níjímọ̀ nílò ọjímọ̀ ń sọ̀rọ̀ yẹn. Ẹlẹ́bí ó sì wípé èmi ó sì lọ ọjímọ̀ kalẹ̀ máa ti jókòó ńbẹ̀ lákàárọ̀. Ṣé mọ̀ pé a rí àwọn èèyàn tó ṣe bẹ́ẹ̀ ní tọ̀sílì wa yìí náà ní sẹ́yà náà. Àwọn tó ti wá jòkó kalẹ̀ torí gba mo dé ìyèmí dé ìlà gbọ́kàn lámọ̀ sí báyìí hàn mú ni àwọn èèyàn ti dé. Ọtọ́ ń bẹ̀ ni lẹ́ẹ̀bí ò sí ń bẹ̀ ni ẹni ọba kọ́kọ́ lọ jímọ̀ ní wu bẹ́ẹ̀ yọ gbàlada. Ká má ẹni tí ó wí pé wọ́n gbà àwẹ̀ kalẹ̀ dé Ramadan ìlànà mi fi sọ wípé ẹ má ṣáájú oṣù bí yóò ti mọ́nu. Ọyẹ ṣubẹ ọ̀rọ̀ ọmọ sáàmà yóò mọ̀ ṣáàkì fàkádà àbá lẹ́kọ̀ọ́sì ó rò ó bẹ́ẹ̀ àmọ́ ọmọ yá sí ìrò ó bẹ́ẹ̀ ànábì ọ̀hún yí bẹ́ẹ̀ wípé ẹni ọba ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀la. Ànábì sọ ọ́ kalẹ̀ wípé àwọn kan kí máa wípé mo fẹ́ ṣe tèmi kalẹ̀ ẹ rí báwọn mí lọ mọ́tà ṣáájú kára kó tó dé wa láwọn ọlọ́jọ́ kó dára bárọ̀ ẹ má gbà àwẹ̀ ti Ramadan tọ́lá ẹgbẹ́ Ramadan lọ fẹ́ gbà jóso Ramadan ò lè kó tó bẹ̀rẹ̀ sí gbà má máa gbà kalẹ̀ wípé mo fẹ́ máa gbà àwẹ̀ kalẹ̀ kí Ramadan ò tó dé. Bí o ti rí nu. Àwọn sàábé wá wà lórí ọ̀rọ̀ yìí àwọn kan wá lórí sísá fún ọ̀rọ̀ yìí ni làwọn kan fi sọ wípé ẹ máa rọ́ṣù kẹ tó máa gbà rẹ̀. Àwa rí àwọn kan tí wọ́n sọ wípé rárá bá a bá rọ́ṣù tá a bá ti fura wípé oṣù ó ti lé ẹni ara bá ti fún wípé oṣù ó ti lé kọ́ má dúró wípé dandan àti kó ń bá lóṣù ìsinmi láì kọ́ bá àwẹ̀. Ìṣirò ni ló ṣí tó dá lójú ni àbó ti rí wípé dandan nínú mọ̀ wípé ńgbà tá a bá tún tá a bá bá ń retí oṣù ńgbà a ti retí ẹ̀ rí. Ìjọ káàpá padà gbọ́ lápadà gbọ́ pé ńjọ́ ká túnú ní ńjọ́ àwẹ̀ lọ́gbọ́ sí ká rẹ̀dẹ̀ yìí bí àmọ́ san padà tí ò ní jẹ́ mú oṣù nìran ẹ̀kúnkún wa tó bá ti da ẹ lójú wípé oṣù ti pé ẹ̀bẹ̀rẹ̀ àwẹ̀ lórí bẹ́ẹ̀ báwọn sàábé tí wọ́n ń gbọ́ ẹ̀bẹ̀rẹ̀ àwẹ̀ lójú àní ẹ̀yìn ànábì mú. Àwọn tó wá bẹ̀rẹ̀ àwẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn ànábì àwọn wá ní ẹ̀ka wọn á rí sàábé tó mẹ́sàn-án dọ́gba. Sọ́fà àrùbá wa ìṣirí àkọ́kọ́ ni kí ni bẹ́ẹ̀ni náà lè. Amma sayyiduna Ali aliyu karama Allahu wajhahu yaqul li an azuma yawman min sha'ban ahabbu ilayya min an uftira yawman fi ramadan. Sayyiduna Ali ló gbé ọ̀rọ̀ díẹ̀ ló kí sọ̀rọ̀ ànábì ọ̀bọ̀rọ̀ sayyiduna Ali ni la an azuma yawman min sha'ban kí n kápẹ́ gbogbo àwẹ̀ ẹjọ́ kan nínú ṣàbáàn kí Ramadan ọmọ bá fi bọ́ fún mi àhábò ilẹ̀ ẹni náà ní òfòfíra ìyàwó máa ń fi Ramadan. Ó wù mí ju káwí pé mo wá sínú ọjọ́ kan nu Ramadan lọ. Torí náà tó bá ti dá mi lójú lọ́nu ọ̀sùn lọ́kàn mi tó bá ti wọ̀n sùn wọ̀n wípé Ramadan ó ti bẹ̀rẹ̀ àbí ṣàbáàn ti pé wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀. Ṣé èdè láàrin ló ń gbé?
ẹ̀sìn ti tíra tàwí ẹ̀rí ọ̀rọ̀ tàwí nínú tíra táwí ní zadel mahaj. Zadel mahaj yìí fúnnú kàyírí ló ṣe. Fúnnú kàyírí yìí ọ̀kanú àwọn ògùn náà gbòǹgbò alájíṣẹ́ ni. Kódà náà àwọn alájíṣẹ́ inú àwọn alájíṣẹ́ lọ́wọ́ àtọ́ jẹ́ pé bájíṣẹ́ kan ọba lálàáfíà fẹ́yìn ọba gbé lọ́dọ̀ọ́dún kàyírí yóò kú dánù. Àjíṣẹ́ tọ́ba lálàáfíà ní rí dánù. Ọ̀tọ̀ ẹ̀túnkà ìtọ́tẹ̀lé ẹni nù náwọn sàábé tí ń gba àwẹ̀ ní ọmọ ṣákì ẹni nù ni. Ẹlẹ́kẹ̀jì ọmọ Umar. Wàhánì bùnà Umar, ìdá kan sàhábùn àtibáhà sọ ìmàn, wàhánì làmìyẹ́kùn sàhábùn àtibáhà mùfìràn. Ọmọ Umar nítò oníṣẹ́ ànábì ti sọ pé wọ̀nyí ń gún máa lé fún fákìdì rú làwú. Ànábì ti sọ pé kí mànà tí sọ̀rọ̀ bá ti bí fákìdì rú làwú ẹ̀yà àmọ́ ọba ti jẹ́ bẹ́ẹ̀ ó ní. Tóun bá ti wo sọ́nà tóun bá ti rí pé kùrùkùrù ń bẹ sọ́nà òun ó ti rí pé síkè náà gún mà. Ànábì ti sọ pé ń gún máa lé fún fákìdì rú làwú òun ò tún wá mọ́ òun ò ṣe tàbí mọ́ ó tún ti lé. Wọ́n bá tijọ́ kejì nìjọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ ni. Ọmọ Umaru yìí ní ọ̀kan nínú àwọn ògúnná gbòǹgbò tó máa ti dà nábì ni. Léyìí tó jẹ́ rí pé kọ́dà bàbá rẹ̀ àlọ́ pé a máa pè wá ipé ń gbọ́. Abdullahi àwọn àbádìlà náà mẹ́rin ni wọ́n. Abdullahi kíni kúnà Umaru ní kíni. Abdullahi ọmọ Abbas ní kejì. Abdullahi ọmọ Masaudi. Masaudi ní kẹta. Abdullahi ọmọ Amuru ọmọ Azi ní kẹrin. Abdullahi ọmọ Amuru ọmọ Asi tó sí Masari. Eléyìí ni ọdún méjìlá ni bàbá rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Láfin dáámà láfin dóun mọ̀ yàtọ̀ sí Abdullahi ọmọ Umaru àti Abdullahi ọmọ Amuru. Bàbá ti Abdullahi ọmọ Amuru ọmọ Asi wọ́n mọ̀ pé Abdullahi ṣé kí bàbá rẹ̀ ọdún méjìlá jù lọ. قال رأيت الهلال إما الظهر وإما قريبا منه فأفطر الناس من الناس فأتينا أنس بن مالك فأخبرناه برؤية الهلال وبإفطار من أفطر أفطر